ìwọ gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire àwọn ohun tó yẹ kó o mọ̀ nípa ara rẹ, àwọn ohun tó yẹ kó o mọ̀ nípa èdè tó ń sọ, nípa àṣà rẹ, nípa ìṣe rẹ. Ṣùgbọ́n lónìí a ó máa sọ̀rọ̀ nípa ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá onírúurú ìtàn láti gbọ́. Àwọn kan sọ wípé ìlú Mẹ́kà ni Odùduwà ti wá. Wọ́n ní Lámúrúdu ló bí Odùduwà. Ṣùgbọ́n táwa náà bá ní ká wò dáadáa, ṣé tí a bá wá láti ìlú Mẹ́kà, ṣé àṣà wọn ṣé àní mú dání? Àwọn ọmọ kóòtù òjíire ìtàn Yorùbá là ń sọ, a sọ ìtàn Haúsá. Tó bá sọ wípé àwọn Haúsá tàn kálẹ̀, wọ́n rọ̀ wá àbí wọ́n ṣẹ̀ wá láti ilẹ̀ Mẹ́kà, ẹ mọ̀ pé kò ní sí àríyànjiyàn bẹ́ẹ̀. Àwọn òpin ìtàn míì tún sọ pé nígbà tí Odùduwà rọ̀ wá látòdì ọ̀run, wọ́n ní ó bá àwọn òrìṣà ní Ilé Ifẹ̀ ni. Ṣùgbọ́n lónìí a ó máa sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ fún yín nípa ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá. Orúkọ mi lẹ́ẹ̀kan sí olùkọ́ Fátósìn Táíwò Àwùṣọlá. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ire o.